ayé ìkọjá fẹnusọ. Àdìtúláyé ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́kàn ni. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má sì yé o má ṣe yànjá o. Lórí ohun jẹ́ alágbára mọ́lẹ̀ dọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí. Ayé ò pín sí ibì kan kò sẹ́ni tó yé tán. Ọ̀rọ̀ ayé yìí kò pín sí ibì kan o. Ọ̀rọ̀ yìí sọ lọ́kọ̀ọ́kọ́ òmùràn ayé yìí wọn ò lè tú o. Ṣé bẹ́ẹ̀ ni ìjà òde bá ní ń gbéra rẹ̀ lọ́kùnrin. Láti gbìyànjú tó a ó mọ̀mọ́ ń ká lè ṣe. Àríyá ayé òpin sí ibi kan o. Àti kẹsàwọn ọlọ́gbọ́n àtúnkẹ sáwọn òmùràn. Oògùn jẹ́ ipò jẹ́ agbára òmùràn ṣe ń tán. Àwọn ọmọ yẹn lànà kó tó wọ́n ní kó pín sí ibì kan. Àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí ó pín sí ibì kan. Káàbọ̀ ọdún re káàbọ̀ àbàtà tó tinú ọ̀run là wá mówó lọ́wọ́ máìkú baálé ọ̀rọ̀ lọ́wọ́ o orí mi mọ̀jì ó gbàbọ̀dé o. ẹ òyà. ẹ káre yọ̀dà fún yín o ògì ọ̀yẹ́ yín o. Adẹ̀kọ́ àbójúbọ̀ oṣù. Sòwòpọ̀ ti rọ́ọ̀sì. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ọ̀jẹ̀rì bẹ́ẹ̀ ti ẹ̀ rí. Ẹ ṣeun ìyá wa. Bàbá ni a fún yín. Ọ̀dà àbáyé bẹ́ẹ̀ ṣe wá mú wá lọ́dún yìí ẹ̀yin náà lẹ́ mú wá. Àṣẹ. Àti rọ́dún ilé àtúrí tẹ̀lé. Lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ yọmọ ju yín ṣe. Ní ṣíṣe o ẹni mo ní ká ẹ kí o òun náà kó àwọn.
lọ́wọ́ rí. Àyíká fún ìwọ olókùn sẹ̀ní adé. Ọjọ́ tó ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ilé gbogbo ni wọ́n ní kó wá ṣe. Ọjọ́ ti bá rírú ẹbọ níbẹ̀ ooru. Àwọn ti bá rírú ẹbọ níbẹ̀ arúta wá. Omi òyò olú alákàn ní sàtàrà sàtàrà. Àyíká fún ìrẹ̀ tó ti tẹ̀ kí gbóná. Ìyá òde tí gbóná mọ́ nílẹ̀ yìí o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ìrẹsẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ìrẹsẹ̀ o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ìrẹsẹ̀. Ìyá òde tí gbóná nílẹ̀ yìí o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ìrẹsẹ̀. Kóṣù kó bá o. Àṣẹ. Eku. Àṣẹ. Ẹgbẹ́ ẹyẹ. Àṣẹ. Ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Àṣẹ. Ẹ̀rọ ní tómi. A kì í gbélé alákànyakin. Bẹ́ẹ̀ la kì í gbélé olókun gbàwẹ̀. Kì í délé dànù lọ́rùn kó ní ojú tò lára ara òní ni wá. Àṣẹ. Gbígbóná la jẹ́ ń yẹ̀yìn tiẹ̀ bó bá balẹ̀ á dẹ̀rọ̀ ìrìn ẹ̀rọ fọkàn ìrógùn gbóná ànírógùn gbóná. Àṣẹ. Yóò mọ tùbà yóò mọ tùṣẹ́ fún wa. Àṣẹ. Gbogbo òde ta wá súnbì lónìí yóò bẹ̀lẹ̀ dà gbogbo wa. Àṣẹ. Alóyún ìlú wa yóò mọ bí wẹ́rẹ́. Àṣẹ. Àwọn àgàn wọn mọ tọwọ́ àlàbòsùn. Àṣẹ. Àní ṣàṣe tí o. Àṣẹ. Àṣẹ bá péjú tá a pèsè tá a ṣọdún eléyà á tún ṣe lọ́dún. Àṣẹ. Ilé wọn lè sí. Àṣẹ. Wọn lè sí. Àṣẹ. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àròkọ ọdún àbàtà rèé o. Àtúwọ́ fúnfún lọ́dún eléyìí báyìí. Àwọn adápadà fún sòókò. Ìyá wa, a kí yín àpò ọdún. Ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀ o. Bàbá wa sòókò wọn ò lè wá. Ìgbà tá a sì ti rí tẹ́yìn ti wá, wọ́n ti wá náà ni. Ẹ wá bá fi àròkọ yẹn bá fi jíṣẹ́ fún wọn. Ẹ wà ní bó ṣe fún wa lọ́dún, àwọn náà ni wọ́n fún wa lọ́dún tó ń bọ̀. Àṣẹ. Olúwo mi àsápì ọ̀la. Ẹkùn tí ó jẹ kọ̀tọ̀ tí ń pè tí o ní. Àgbàgbá mi gọ̀ mi gọ̀. Akọ́nínú. Mo kí yín o. Kẹ́gbó kẹ́gbọ́ o. Àṣẹ. Yóò dáa fún yín o. Ní ṣàṣetì o. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wá láti yàn níyàn yín tẹ́ wá ń bá wa sọdún bí. A mọ rírì rẹ o. Lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ pàdé láyé. Nígbà tí mọ́nìkan tó wọlé o. Bẹ́ẹ̀ni náà ṣe ń sọdún tí náà táwa náà ń bá yín ṣe gbogbo gbàtẹ́ bá sọdún tí náà wà ní òpèjú pèsè àá. Àṣẹ wá. Yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Àṣẹ wá. Ó yá ẹ má jẹ́ òtútù ẹ pápá ó yá ẹ má jẹ́ òtútù.
ìkọjá fẹnusọ. Ó àdìtúláyé ó kọjá òye èèyàn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́kàn. Èèwọ̀ ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èèwọ̀ àjẹ́ ní owó tèmi má ṣe jẹ́. A ti gbé ẹbọ náà kalẹ̀. A sì dúpẹ́ wípé gbogbo ọmọ tí àkàkọ́ wọnú epo ló kó padà. Báwo wá ni ọmọ náà? Bákan náà lọmọ ṣubú. Ti bọ́ síbi okùn ẹ̀mí mi o. Arákùnrin, ọ̀yá tẹ́wọ́ ẹ̀. Gbogbo ara yóò ṣe é gbé mọ́ o. Ọ̀yá lanu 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 lanu. Gbé mi. Gbé mi. Ọdẹ, wọ́n ló fi ibẹ̀ ni. Ọdẹ, mo dúpẹ́ o. Ọ̀ṣọ́run ni ó ti parí iṣẹ́ tiẹ̀ nu. Ẹbọra náà ló fún mi. Ó ní ọjọ́ kọ́jọ́ tí n bá ti lò ó fún yàn kan ó parí iṣẹ́ nu, ẹ̀mí kan ló lè ṣiṣẹ́ fún. Wọ́n fi dóòlà ẹ̀mí mi. Bẹ́ẹ̀ni, ojú ní lójú sàánú. Dájúdájú ọdẹ gidi ni ọ́. Mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́. Ṣókò lórúkọ mi. Kújẹ́ Mbọ́là lórúkọ mi. Ìlú kọ́mọ wá ni mo ti wá. Ọ̀kàlẹ̀ ìlú àápọn lèmi ti wá. Ṣé mo dúpẹ́ o? Mo dúpẹ́ ọdẹ. Ìṣeéṣe kò pín bì kan lásìkò tẹ́mi rẹ bá sọ sọ́dọ̀ mi tó fẹ́ràn lọ́wọ́ látọ̀dọ̀ mi. Kan sí mi n ó ṣe ní kò ṣẹ́sù kò sọ́ka. Àjọ lọ. Ṣòkò. Lóòrọ̀ yìí ni wọ́n rìnrìn àjò. Agbárí jábí o. Yé pa. Ó dàbí ẹni pé mo lálejò. Olúwa mi sáà wá padà ní a máa ti rìn jìnnà gan díẹ̀ ló kà débi tá à ń lọ. Fìyún un lẹ̀. Ẹ dákun yín bá yín jíṣẹ́ fún wọn bí wọ́n bá dé. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣe é fi rán mọ́. Kújẹ́
omi inú àgbọn ọmọ inú àtàrí kóró inú ọ̀sán èdìdì ńlá ọ̀rẹ́ mi máa bọ̀. mo bẹ̀rẹ̀ lábẹ́ ọ̀run mo bẹ̀rẹ̀ lábẹ́ òṣùpá wà rí títí débi ọ̀nà gbẹ̀pẹ́ ọ̀rọ̀ tó bá sì mú ní lẹ́sẹ̀ dé lórí ẹ mọ̀ pé odidi ẹni ló fẹ́ gbà irú ọmọ mi bá wà fò sánlẹ̀ tó kú látàrí pé ń ṣàìsàn ẹnu wo ni wọ́n fi máa pera mi ní akíkanjú ọkùnrin lójú àwọn èèyàn gbà mí má jẹ́ ìjẹ́. èèwọ̀ náà awọ ọgbọ́dọ̀ tó dúró ọ̀gbọ̀n ìdáfàdù tó bá kọwọ́ kan kì í èrò. ṣe bọ́lá ẹ̀gbọ́n obìnrin. ẹ̀gbọ́n rẹ̀ obìnrin oníṣẹ́ ṣe yóò torí gbogbo lálẹ́ nígbà tílẹ̀ bá ti wọ̀rọ̀ jìnnà yóò jáwé oríṣi mẹ́sàn-án tọ̀rọ̀tọ̀rọ̀ rẹ̀. èrùgàlẹ̀ kó dìde èrùgàlẹ̀ kó dìde ewé tó sùn kó jí egbò tó ràjò mọ́ ọ̀bọ̀ èrùgàlẹ̀ kó dìde. bó bá sì ti ń já yóò máa kó sínú odò yóò wá gbóòórùn àtẹwé yóò gbé lọ odò tó bá ti gbé lódò yóò fọ owó dáadáa lódò yóò kó padà sínú odò yóò wá gbé lọ ilé tòmítòmí yóò gbé kaná tó bá ti di lálẹ́ ẹ wà á mú ẹ fi gbé látòrí délẹ̀ ibikíbi táìsàn náà bá sá sí lágbo ara rẹ̀ yóò fọ. èrùgàlẹ̀ ń dé òjò dìde ní ewúrẹ́ bá bímọ ẹ̀ ní dìde ojú àgùntàn bá bímọ ọdọ ẹ̀ ní dìde èrùgàlẹ̀ ń dé òjò dìde ọ̀fẹ́ fún gbéra lè dìde ó sì fi pa gbogbo ara ẹ̀. bẹ́ẹ̀ ni látòrí dátẹ́lẹ̀ ẹsẹ̀ rẹ̀ náà mo fi pa. Òjó. máa bọ ohun tí ọ̀dà kan mi ọlọ́run o máa bọ ohun tí ọ̀dà kan mi ọlọ́run o ìwọ ló dá mi tó dá ẹni tó ní ìwọ ló dá mi tó dá ẹni tó lọ́rọ̀ máa bọ ohun tí ọ̀dà kan mi ọlọ́run o bẹ́ẹ̀ bá lówó ẹ fún mi bẹ́ẹ̀ bá lọ́sọ̀ ẹ tàbí lọ́rẹ̀ ọlọ́run tó dára bí eléwé lọ́run náà ló dára bí aláṣọ o máa fohùn tó ọ̀dà kan bí ọlọ́run o ẹ ṣàánú mi torí ọlọ́run ẹ ṣeun o ojú òní tì yín ẹ ní dààmú o ìpọ́njú ayé òní dé bá yín. àrífẹ́ ẹsẹ̀ sí o àrífẹ́ ẹsẹ̀ sí o orí mi má jẹ́ ìràrí fẹsẹ̀ sí o àrífẹ́ ẹsẹ̀ sí o àrífẹ́ ẹsẹ̀ sí o orí mi má jẹ́ ìràrí fẹsẹ̀ sí o. Bọ́bọ̀ ohun tí ọ̀dà kan mi ọlọ́wọ́ mọ̀ bọ́hùn tí ọ̀dà kan mi ọlọ́wọ́. rírì ibùkún ni tẹ́lẹ̀. ayé ni. ta ni o. wọ́n bá bòde. ẹ̀yin ẹ káàbọ̀. èmi náà ti retí ẹ dákun ẹ má bínú o. ẹ dákun ẹ bá mi fọwọ́ bá tó bá di ẹ̀mí yóò mọ̀ pọ̀ jù báyìí. bẹ́ẹ̀nu sọ́njọ́ ìgbà wo kan ló sọ fún ọ tẹ́lẹ̀ lọ́dọọdún tó bá kó ọsàn èrè pé wá
wà á ká gbàlúmọ̀ ó tún délé tún di sírí ọ̀gẹ̀dẹ̀ kan ìgbà wo ló tó fẹ́ dá fún náà. ẹ wo eléyìí ò lè jèrè o. ẹ dákun ẹ mọ bínú ibi tọ́wọ́ eku mọ onífi ń bọ́jú mọ. bẹ́ẹ̀ni sọ̀rọ̀ owó eku wèrè wo. ẹ̀wọ̀ ẹ̀ lù bí bara. kí ni ìṣe yín náà. ń bá bọ̀ díẹ̀ díẹ̀. èyí ṣé bẹ́ẹ̀ ṣe sí láàrin ìlú yìí lọ́dà. èyí ò mọ̀ pé ọba kan ṣoṣo ní bẹ láàrin ìlú yìí ó sì ní gbogbo òṣàkọọ́lẹ̀ tọ́ sí èwo ni ti yín. ẹgbẹ́ kọ́ adàgbàmọ́jẹ̀ra òfin ìwọ jáde bọ̀ kó lánú gbàgà mo tún lo ẹ fún ẹnu ẹ ń dùn ìwọ jáde bọ̀ ó lánú gbàgà ó ní ọba kan níbẹ̀ láàrin ìlú dúró ná kí ni ìyàtọ̀ tó wà láàrin ọba àti bàbá wa Kújẹ ìyàtọ̀ díẹ̀ náà ni lẹ́yìn adé orí lásán ló wà láàrin ọba àti bàbá wa Kújẹ wà lánú gbàgà ó ń lánú pé bàbá tiwa báwọn ẹ wò ẹ má jẹ́ ntàn yín o kí n má tàn orí yín ò pé ọ̀rẹ́ yín gidi gan. ẹ jẹ́ sọ fún yín kẹ́ ẹ sọ fún pé tí ó ń pera rẹ̀ ní Kújẹ àbí kíni kó so wú agbẹjẹmọwọ bí bẹ́ẹ̀ kọ́ yọkàn nínú yọ̀ǹjọ́ kan. torí kí ìyá yín ó lè pọ̀ lọ́jọ́ orí yín ó ṣe gùn. ẹ mọ̀ mí ni èmi Ògún gbẹ̀san àfiọ́tà àgbọn kan pa igba erin tí ì bá ṣe pé mo ṣàánú yín àti pé mo fẹ́ kẹ́ ẹ lọ rè jíṣẹ́ fún Kújẹ tó ń pera rẹ̀ ń kẹ́ ẹ sọ fún pé kó ṣèwé agbẹjẹmọwọ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n dá sẹ̀ríà fún. àgọ́gọ́ rẹ̀ débi tí ń káwùsà ìjọba káwùdí ẹ̀yìn ìjọ náà ni ó yà tó bá ìkàn mí pẹ́rẹ́. kí àwa lanu káwa jíṣẹ́ fún baba tiwa Kújẹ pé kí wọ́n má dẹrù rẹ̀ wò mọ́ lẹ́nu tiẹ̀ iṣẹ́ tó rán wa àwọ̀ wà jẹ́ o ṣùgbọ́n tá a bá jẹ́sẹ́ náà tán tí ẹ̀sìn tiẹ̀ bá dé ojú wa báyìí méjèèjì ni ó ṣe. bàbá ẹ bá pẹ̀lẹ́ ìyàwó àfẹ́sọ́nà yín mọ̀ ni ṣàlẹ̀ wá. kí ló ṣe ṣàlẹ̀ wá. ń bá ròhun àtògùn gbẹ̀san mo ní Ògún gbẹ̀san yín mọ̀ sọ fún bàbá ó ní kí ni bàbá ó ṣe. ṣàlẹ̀ wá. bẹ́ẹ̀ ni bàbá. àtògùn gbẹ̀san. bẹ́ẹ̀ ni. ó wá ní kí ni mo ṣe ìwọ náà sì gbà pé kí ni mo ṣe àbọ̀ ọ̀gbà mi. bàbá mi ò gbà mo ṣe ní wá. bàbá. ògbójì ọdẹ tó ń ta pé Ògún gbẹ̀san fi ọta ìbọn kan ṣoṣo pa gba ẹrú nínú igbó ó fi owó túùkù ra igba ẹrú àrìn pàǹtògùn àrìn pàǹtàpàṣà. ó kárí aya mi rẹfẹrẹfẹ epo ojú ọbẹ̀ bá ọ̀rọ̀ bẹ̀ a ò mú yàn ọmọ ṣàlẹ̀ wá tẹ̀lé nìkan ṣoṣo ó wá fi ọ̀dẹ̀dẹ̀ mi Ògún gbẹ̀san fìdíkà wo ti ń bẹ́ẹ̀ nù rẹ̀ Ògún òwò yóò sì dá sí ó wà á bí sun ó bí wà lẹ́lẹ́ mi Ògún gbẹ̀san. ó tiẹ̀ wá bẹ̀rù Kújẹ. èmi ní ń pè báwọn. Kújẹ bọ́là. ara apá bàtà apá jangan-jangan etí ẹ̀ èmi ni Ògún gbẹ̀san ọdẹ ni mí ọdẹ tó gbójú gbóyà lèmi èmi ọdẹ tí ń pa túùkú tí ń pẹ̀fọ́n nù gbó ìbọn tí mo fi ń pa túùkú tí mo fi ń pẹ̀fọ́n tí n bá dojú rẹ̀ kọ́ alákọ̀ọ́rí lásánlàsàn wò ó lọ́ba tán wò ó jẹ́ sọ kínní kan fún ọ o Kújẹ èmi ń sọ tẹ́lẹ̀ ni gbogbo gúlégúlégúlé rẹ̀ wọ́n sọ ni ìjọ kan ń bọ̀ tí wọ́n kì báyìí tí wọ́n mọ ogun náà rẹ̀ tí wọ́n kì bọ́ mi wọ́n rẹ gbogbo ìyapa rẹ̀ ni èmi wọ́n jẹ́ sọ̀rọ̀ jù kì í mọ́ sọ̀rọ̀ kọjá iṣẹ́ òòjọ́ mi. ẹ ìwọ tó ṣàtìlẹ́ mi báyìí ǹjẹ́ ń wọlé ṣe báwọn bàbá mi ṣe kí n wá gbà ní ọ̀dẹ́. orí ẹni náà ní ilá ní ọjà ẹ̀kọ́ bára dáadáa. Salewa. Orí mi o. Salewa. Salewa. Orí mi o. Irọ́ o. Orí mi o. Irọ́. O ní. Salewa. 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 Salewa orí mi ò yé.
ṣé wí lápè wọn mọ́jà wọn ni àdúgbò náà wọn tún náà wà. ikú mà fẹ́ so lórí òkè. ilé ayé o kó pín sí ibì kan alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́gbọ́ kó pín sí ibì kan ayé pé gbà òòjọ́ ẹgbẹ̀rún lọ kó pín sí ibì kan ṣe bí agbára ayé kó pín sí ibì kan o mo rìn títí mo rí wípé ọlá ayé kó pín sí ibì kan. arìnrìn àjò ni mí abala tí ń wọ́ ni mo sì ń lọ. abala tí ń wọ́. bẹ́ẹ̀ ni. lọ́nà tọ̀nàtọ̀nà. mo mọ. abala tí ń wọ́ náà ṣẹ̀ díẹ̀. elédùn àwọn ràn mí lọ́wọ́. àtìdájí àtàárọ̀ lónìí ni mo ti wà ní ìrìn àjò yìí ó sì ti rẹ̀ mí agara ti dá mi ó yẹ ẹ lè ṣàánú mi kí n rí nǹkan díẹ̀ jẹ. ẹ wò ó n ò lè tàn yín o ikú wọlé ahoro bá ń sá ni o kò fọṣẹ tí ò ní nǹkan èmi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà àmọ́ kò tó nǹkan ní sọ ní ìdáhùn ẹ jẹ́ ń bá yín wọlé bóyá mo rí nǹkan fún yín torí mi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà o. ẹ bá ń fọ ọba rẹ. èmi gan kò sí nǹkan kan lé ní. ọjọ́ wọn sọ yín o. ẹ ṣeun ẹ dákun kí ló kọ yín. Ìlọrí ló kọ mi. Ìlọrí ẹ wò fún orí tẹ́ ẹ ṣe mí èmi gan ó padà wá kélédùmarè ràn mí lọ́wọ́ kí n lè ṣẹ̀san oore yín fún yín mo padà wá san ọjọ́ lágbára Ọlọ́run. ẹ ṣeun bàbá o ẹ ṣeun o ẹ ṣeun o ẹ pẹ́sẹ̀ ńlẹ́ o ẹ ṣeun o lẹ́yìn tú o ẹ ṣeun o ẹ mọ̀ rọra o. bàbá. bábùkẹ́ bá rà rọ yọ sàmí o àti bí ẹ̀gbọ́n náà àtẹ̀tẹ̀mí náà san jù ń bẹ láyé wọ́n jẹ́ àtàrà ọ̀rọ̀ tèmi gan ọ̀tọ́ pẹ́. àrífẹsẹ̀ sí o. àrífẹsẹ̀ sí. àfàìmọ̀ kọ́ ọmọ náà àrífẹsẹ̀ sí ọ̀hún. bébí ojú rẹ ló fọ́ etí rẹ ò sì di ebi mo ti wí fún ọ wípé kọ́ yé gbégbá abára rẹ kọjá ní àyín wo bàbá ò lẹ́nìkan rí o à ń bọ̀ sí bọ́ sí oníbàárà lásánlàsàn. ẹ ṣàánú mi ẹ ṣàánú mi. Akílápá. ó ìyá wa. kí ló ṣẹlẹ̀. kò sí bàtà ni. èmi ni ìyá mi èmi ni. mo ti ṣàlàyé fún lákàmọye ìgbà pé kó yé gbégbá abára rẹ̀ kọjá ní ọ̀hún àmọ́ ó dàbí ẹni wípé etí títí ń yọ òsí bàtà lẹ́nu. ìyá mi ẹ ṣàánú mi. òṣìbàtà. ìyá mi. bí ọ̀rọ̀ ẹni tí ń bọ́ṣọ lọ́rùn ẹni nígbà òtútù. àtẹni tí ń bu ọtí kíkan fún ni mu nínú ẹ̀rùn bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹni tí ń dárin fún ni nígbà àánú ẹni òdùn bẹ́ẹ̀ lórí inú wa òdùn lọ́dẹ̀ yìí o wá mọ lọ wọn ò mọ ránṣẹ́ pé ọ ṣùgbọ́n wọn ò ní kí wọ́n fún ọ lówó dákọ̀. ẹ dákun ìyá mi ẹ dákun. àwọn àná lè gbólóhùn tẹ fọ̀kalẹ̀ yìí ó jẹ́ mọ̀ wípé ọ̀dẹ̀ yìí ò dùn ẹ dákun ṣé mo lè mọ ohun tí ń ṣe. bọ́ọ̀ bá mọ̀ kí lọ́ọ́ ṣe. mọ jágbe mọ ọ̀rọ̀ náà kúkú mú láàrin ìlú bétí rẹ bá wá di sí tó ì tí ìgbàláyé ọ̀rọ̀ ara ọmọ mi ò ju ọkùnrin kan ṣoṣo tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí ara rẹ̀ ò yá a sì ti jáwéjáwé a ti wágbòwágbò láti bí òṣùpá kan sẹ́yìn kọ́ náà ni gbogbo ẹ̀ ń já sí òun nu ire o. ìyá wa ẹ dákun torí Ọlọ́run. tẹ́ ẹ bá nípa ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán ṣé mo lè réyìn àti bàbá. èmi àti bàbá. lórí àárẹ̀ tí í ṣe àbúrò mi òjò náà ní bàbá. ó ṣe akàn. mo bínú Elédùmarè fún mi ní òye kan lórí ọ̀rọ̀ òun ni tí mo sì mọ̀ pé tá a bá tọ̀ bí Elédùmarè ṣe là á kalẹ̀ á dùnú kẹ́yìn lórí ọ̀rọ̀ náà.
ẹkùn mọ̀ kú àfọ́gbà o ọmọ tó kú ó sì fàyẹ́ ẹ̀ lọ́pàá lọ bí ọba wa jẹ́ bẹ́ẹ̀ bọ̀ wá bá mi ní bùbá mi o pé mo ṣe ń wọ̀ ọ́n tó ọba pé o tó bóde kó kó ní ìfín tó ọ fẹ́ jọ̀wọ́. òṣìbàtà baálé kọ́nọ́kọ́nọ́ orí ọ̀ká òkun sẹ́kùnrin ẹgbẹ́ yànnàyànnà ẹ dákun ẹ bá jọ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà ọgbọ́n á máa yá ẹnu aṣiwèrè lò nígbà míì àìsàn tó ṣolókùnrin tó kọ̀ tí ò lọ òun ló jẹ́ kólókùnrin mọ oríṣiríṣi oníṣègùn ẹ jẹ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà ẹ dákun. ọ̀bùrú máa ń bọ̀. ọmọbìnrin tẹ́ ẹ̀ bá ní pe ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán èmi bá ní ẹ jẹ́ kí ìyá wa ó ṣẹlẹ̀ lóore. ṣẹlẹ̀ lóore bíi ti báwo. ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo ẹni tí máa ń gbálẹ̀ irú wọn ń ṣẹlẹ̀ lóore ni ilẹ̀ sì lóore tí ó ṣe padà fún irú onítọ̀hún bẹ́ẹ̀. ìyá wa tẹ́ ẹ bá lè ṣe tí mo fẹ́ sọ yìí tí ìyá wa bá lè yọ̀ǹda àwọn ẹrú àti àwọn ẹ̀ṣọ́ ní ọjọ́ mẹ́ta kí wọ́n má fọwọ́ kanlẹ̀ kó jẹ́ pé ìyá wa fúnra wọn ni wọ́n mọ̀ gbálẹ̀ ìmọ̀lẹ́ tí wọ́n gba gbogbo àyíká kó mọ́ èmi mọ̀ wípé wọ́n sílẹ̀ lóore ilé ó sì ṣe àwọn náà lóore padà òjò ó dìde kò lórí àárẹ̀ tí ń ṣe. báyà lórí bí mo ṣe ń wù ọ́ tó o bá pẹ́ kó o tó kó agbára rẹ kó wájú mi ọ̀pá tó o mú lọ́wọ́ yóò bò sí ọ̀la. ọmọ mo ibi tó mú gbàdá dé. má bínú bàbá wa má bínú. ọ̀nkọjá yìí rẹ. gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ wípé wọ́n padà yọjú sí ọ láti san oore tó o ṣe fún mi. tó o bá ti jẹ tán gbogbo tó o bá ti dáwọ́lé báyìí yóò mọ já sí rere fún ọ ni bó o ta yẹ̀pẹ̀ ẹlẹ̀ yóò já sájé fún ọ kódà kó o kó imí ẹran ajé ńlá ni yóò já sí fún ọ o gbogbo tó o bá ti wá ń rò lọ́kàn rẹ báyìí yóò mọ ṣe é ṣe fún ọ ni kò wá tún ní sípa ayé kankan tí ó lè ka ọmọ àmọ́ o má bomi ṣọ̀tá o má sì kọjú ìjà sómi. ìyá ìyá.
àjàlá tá ń nà ọ́. mi ń bíwọ náà ni bíwọ lọ sọ mí dá láwàdà abẹ́lé gbogbo ohun tí mo bẹ ló kan àyà mi kò ju kí n sì máa rí yìn rẹ̀ ń ta gbogbo ìgbà. bàbá ń bá rí ẹ wá ní pé tọrọ ẹ̀kẹ́ rẹ yìí àti tó ń dojú rẹ yìí àti ìjítẹ́lẹ́dùn àfijogún fún ọlájòdì ọ̀run yìí ó máa dá mi lọ́rùn àti pé ó kọ̀ rẹ àdùn wọ́n jẹ́ tọ́ torí rẹ lè nílò àti ṣẹ̀dá mi wáyé. baálé mi ṣé bí mo rẹwà tó bá ọ. àbùkù ọ̀rọ̀ nù wọ́ gan lẹ́wà. ń dáadáa lè pèsè rẹ̀ èrò dáadáa lè sì rò ṣùgbọ́n ọ̀kẹ́rẹ́ tó ti gbòógì òun lọ́dẹ yín fẹ́ gẹ̀gùdì ẹ̀wù adúlúmọ̀dá káwọn nílé ìbí onídàáni sí làágbé oríṣi ti wo bire fìdí mi kà. bóyá tí mò ń wí òye yín ni wọ́n tọ́jú yín kọjá bísò kò ti lè sí lọ àti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pẹ́yìn fúnra yín ṣàjòjì láàrin ìlú yìí gbogbo òru yóò lè rere oko mi tán elédùà sì fèrè sí ọwọ́ mi kékeré kọ́. ẹ mọ̀ ròyìn ara yín fún mi irú èyí ra rẹ̀ lọ́bẹ̀ ọ̀nà olè gbá bí ẹ fojú sùn ń lè fẹ́ yín kódà yín lè yàn yín lálẹ́. kí ló dé. ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni mo ní adólúmọ̀dá kàmọ́ ni mí ẹ gbọ́ ni e. adólúmọ̀dá kàmọ́. ìyàwó ọba ni wọ́n ń pè bẹ́ẹ̀ ẹni tó ti fẹ́ olú kó tún lè fẹ́ àwọn ọmọ abẹ́ ẹsẹ̀ rẹ̀ mọ́. sọ́ba ń sọ̀rọ̀ kò ní. sẹ́yìn ò mọ̀ pé adé orí ló pààlà sáàrin ìsìnkú àtọlọ́jà ẹ mọ̀ bá ṣe ọmọ yìí. Ó bàbá. Wẹ́ẹ̀. Ní ló pé ọjọ́ kẹta àtìyàwó mi ti ń gbálẹ̀. Ó sì ní tó bá ti gbálẹ̀ fún ọjọ́ mẹ́ta ọmọ mi yóò dárayá yóò jáde yóò dìde ní dùbúrà àìsàn. Ọwọ́ agbálẹ̀ ọmọ òdìdè èyí tó túmọ̀ sí pé ó fẹ́ fìyàwó mi ṣẹ̀sí ó fẹ́ kó ṣiṣẹ́ agbára tí ò lérò ó fẹ́ yẹ̀yẹ́ lójú àwọn ẹrú àti ìwọ̀fà tí mo kó jọ ni. Àgbà o bọ́ ọ bá rí ojú tó fi wòkè tó fi wọlẹ̀ ọmọ tó mú lọ́wọ́ kọ́ bọ́ wòkè kọ́ bọ́ wọlẹ̀ kó wò pé òun ṣe tán àti wọ̀ tí ọmọ mi ọba wá dìde ní dùbúlẹ̀ àìsàn gẹ́gẹ́ bó ti wí ọba òrùn yìí wọlé. jàǹjà rẹ ni wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí. ẹ dákun ṣe àná mi ẹ dákun bàbá àwọn dà. wọ́n ti lọ. wọ́n ti lọ. Elédùmarè bọ̀dá gbà. ilẹ̀ tó tẹ́jú la wà yìí. ilẹ̀ tí tẹ́jú la wà. ibi ìtẹ́jú. ó tẹ́jú. ṣé yẹ̀pẹ̀ ilẹ̀ rí. Elédùmarè Elédù ọmọ rẹ̀ Elédù tó máa re ó ṣàánú mi kó gbóhùn mi ṣàṣẹ ìwọ ọlọ́jọ́ òní Olódùmarè gbóhùn mi ṣàṣẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ọ̀kà
gàzẹ́ ti pinnu tí ń gbé ní ìmì bíi kàlùkàlù lẹ́kùn mọ́kànjú mọ́ mi lákòókò yìí bébí wọ́n ní ẹyin tó bá ṣe wọlé lóore olóore tó máa ń ṣe fúru wọn. bébí ìwọ ni ìyá àwọn èèyàn látara rẹ lọmọ ará ayé ti jáde àtẹwé àtẹgbò ìwọ ilẹ̀ ló pèsè wọn. ṣàánú mi ṣàánú mi ṣàánú mi o torí tó o bá ṣàánú mi wọ́n mú mi àtọmọ mi wọ́n pè mí àtọmọ mi lákòókò yìí wọn ò fẹ́ kú ilẹ̀ jẹ́kùn mọ́ kànjú mẹ́mi àtọmọ mi ilẹ̀ ògèrè àfọkọ́yẹrí alágbó kàṣánú wá. baálé mi ẹ mọ̀ bọ̀ mo ti kẹ́rù mi dé o. baálé mi jà èyí bá ń ké sí wọn pé mo ti dé. àní baálé mi jà. baálé mi. Adùn mo ti ń retí rẹ. ẹ wò ó káàbọ̀ ó sì báyàwó tuntun gbẹ́rù wọlé ó yá gbẹ́rù wọlé ìyàwó ti. baálé mi ta kẹ́rù mi sọ. baálé mi o baálé mi baálé mi o. Ìlọrí Ìlọrí. ṣe bẹ́ẹ̀. Òjò òṣìbàtà bó o lo ṣe ṣe. Elédùmarè ni ẹja fi ọpẹ́ fún ẹja dúpẹ́ fún Elédùmarè. Òjò ọgbádùn òṣìbàtà ó rí mọ́ńkele kí ló wà lẹ́yìn. Iṣu ẹ mọ̀ ṣeun. Àpẹẹrẹ iṣu nu. Èyí gọ́. Ẹ mọ̀ ṣeun ẹ ṣeun o ẹ ṣeun. Ọ̀yá wa gbà lọ kí ni mo gbé fún bàbá rẹ̀ yìí. Wọ́n dà owó dà òbítíbitì owó rẹ̀ o. Ti rí kẹ̀kẹ́. Ẹ ṣeun. Ó rí kọ̀tán síbẹ̀ o oore mọ́ni gbàgbé kan tí wọ́n ti fún ọ wó ọmọ rẹ̀ yìí mọ́ńkele látòní lọ ó ti dìyàwó Òjó. Gbogbo ohun tí ó bá lò tí ó fi dàgbà tí ó fi di pé ó wọlé ọkọ ìdílé yìí ọmọ gbé. Ìyàwó Òjó. Ó wá rí ohun tó kù bẹ́ẹ̀ nígbà tí òun fi ẹ̀mí bọ́ lọ́hùn pàdé Elédùmarè ń yanjú tẹni ẹlẹ́ni látọ̀dọ̀ rẹ̀ kìí ṣe tọ́ọ̀fù mi bọ́ lọ́hùn sọ̀rọ̀ nípa kójú ìyọ́là. Àdìtúmọ̀ lélẹ́yìn o kò yé mi náà ni Elédùmarè ò tí ì fún mi lóye ọ̀rọ̀ òun ni kò yé mi ṣèjì àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ká fi Elédùmarè lọ́wọ́. Èyí tó túmọ̀ sí pé fílà kan kì í rí di ara rẹ̀ ọ̀dà lónìí lójú ìyọ́là. Wọ́n wọlé bọ̀. Wọ́n dúpẹ́ o. Wọ́n wọlé bọ̀. Ojú mi ó là. Ọ̀ya mo mú bàbá rẹ̀ wọlé mú bàbá rẹ̀. Ojú mi ó là. Lónìí lójú ìyọ́là. Ojú mi ó là. ṣó lè jọ nǹkan tí mo rò kí ló ń wò ilé Ìlọrin ni irú ìkòwò ìwọ mọ̀ pé ìwàkuwà làwọn àwọn tó wá sọ. Olúwa mi o sọ̀rọ̀ kọ̀ ikú láti mẹ́jà kákò
ibo lẹ rí sí. olúwa mi ọ̀dọ̀ Ìlọrin náà ni nígbà àṣìdọ́dọ̀ wọn pé kán máa tẹ̀lé wa bọ̀ wọ́n pa àwọn ọ̀lọ́ pọ́dọ̀ kọ wọn làwọn wà. ẹ wo láti ìgbà tó ti jọ sọ̀rọ̀ lọ́nà òkú tí mo wí fún yín o láti ìgbà wọn kò fi ọmọkùnrin tiwa ló kàn yà wọ́n. Ìlọrí àgbẹ̀. ẹ̀sùn bẹ̀ ló kó. ayé mi sòkò. Ìlọrí mi ọ̀kẹ́ ẹ wo onílù ìgbẹ̀dì ìwo gangan ládùn tí ń bẹ nínú ayé mi tí gbogbo ayé fi ń pè mí ládùn àtòrí àti ìsàlẹ̀ rẹ oyin mọ́mọ́ ni sí ní ń dùn yín gbà. ìwọ gan ò máa dùn tí ń bẹ lára rẹ bí ọkọ rẹ. ìwọ mi wé ọ̀mí sí mi sí. ewé ọ̀mísìmísì ìmọ̀ o. ewé tó dùn bí ìrèké òórùn rẹ̀ a sì mọ ta sọ́sọ́ pẹ̀lú tó túmọ̀ sí pé bọ́mọ kan bá ti ń lọ ọkùn tiẹ̀ lèmi ò tún padà lọ mọ́ ọ. àṣẹ. ìwọ ló ń gbénú ayé mi o kódà lẹ́nu ọ̀sẹ̀ tó wọnú ayé mi gbogbo mi ló ti mọ̀ páyé mi ti yàtọ̀ n ò lè tàn ọ́ o kí mo lè ṣe o. ẹ dákun mo fẹ́ rí yín. wo n ò rò pé mo lè rí ọ lákòókò yìí o bóyá tó bá dìgbà mí. baálé mi sósì tàbí ti ń ṣe mí. pé orí tó gbé obìnrin mi ṣẹ̀ṣẹ̀. olúwa mi igbó mẹ́kun òòyè ikú láti mẹ́jà kákò kéde pọ́n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ nìkan kódà wọ́n jọ jókòó pọ̀ wọ́n fi yán síra wọn lẹ́nu wọ́n wá fún oúnjẹ síra wọn lẹ́nu wọ́n fẹnu kọ́ wọn lẹ́nu wọ́n fi mí pa mìídìn. bálágbádá ńlá bá wọ pápá aná yóò dẹran ná àwòdì dúdú tó lòun ó jẹ fún àkàlà ìjà ń bọ̀. olúwa mi o olúwa mi o. bí ṣé mo wí sóbù ni. ó rí pé n tó sùn wọ́n pọ̀ jẹnu lọ. alágàn. ìyá mi bí gbogbo ní ń bẹ láyé ọba yé mi ó dá ń lójú póbìnrin ló bí mi o. àti pé náà ẹ gbọ́ ń bẹ́ mi mo nílé mi èmi mo sì láyé mi àrà tó bá sì wù mí mo lè fàyè mi dá àbí. àwa ò ní gbà kó fara kó wù ọba ayé àwa jẹ ó wo obìnrin kejì bá ti wù ọ fẹ́ ó ṣe wá jẹ́ ìyàwó sòókò sòókò aṣòrókò bí ìjà. ẹ wo bàbá mi bó ń bá já sòrókò bí ìjà èmi gángan nìjà àti pé ẹ gbọ́ agbọ́n tí géńdé ń rí ti sá òun lálàmú ń sàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri o àbí ẹ dákun ẹ gbọ́ náà ẹ sọ́nà yín pé kẹ́ ẹ gbèjà òun ni. gbẹ́nu lọ́wọ́ òròmọdìyẹ rẹ ò mọ̀ wòdì ìyá rẹ̀ ló mọ̀ ṣá ìyá rẹ̀ tó mọ̀ ṣá ò lè sọ pé tàṣà bò ó. ẹ wo bàbá mi bàbá jọ bí àrímí ìdọ̀bálẹ̀ mi àmọ́ ẹdẹ mi àti ẹ̀dá. Ìlọrí Ìlọrí orí mi o. àbí wọ́n ń di ọmọ yìí ni ò ń pórí rẹ nísìnyí. ọ̀tẹ̀ lọ́mọ rẹ kọ́ bọ́mọ rẹ wí kó o bá sọ̀rọ̀ ọmọ síyá àtòyìn ti. ẹ wo ìyá kò gbé mi sàdéhùn pé wọ́n fẹ́ yàwó méjì kó tó fẹ́ mi o. nǹkan ṣe mí. ń jayé lóko bí àwọn ìjòyè ní o àdùn. ẹ̀yin ò ní ilẹ̀ mo mọ̀ tó dúpẹ́ lọ́dún yìí o aṣọ́lá àbàtà ní mọ́dò sàn ọ̀la àbàbà ọmọ ní mo mọ̀ yìí àbàtà bútú ọdún mi mo mọ̀ dúpẹ́ tó tún jẹ́ rí ọlọ́dún yìí o ẹ mọ́ àfẹlẹ́ ìṣàṣemọ́ fún mi jẹ́ ìsọ̀kọ ọdún láyé o torí èbú ti rà báyìí o ó di dandan kájè gbòdò ẹ̀yin ti fọ́ báyìí dandan ni kájà kópa adìẹ tó ní orogbo kí ni ọmọ ọdún kọ́ mọ́ ọdún kí gbogbo ọmọ lọ létòlétò lókù báyìí ibú ti ra ká fojú bègbodò ló kù kẹ́yìn ó fọ́ ká wá jẹ àpòpọ̀ adìẹ tó ní orogbo
ó dandan kọ́dún yìí ó dùn báyìí torí bí ọjọ́ ti dá ó funfun. àdúpẹ́ ọdún tún lọ́dún. bẹ́ẹ̀ ni súnmọ́ mi yà yín àdúpẹ́ pẹ́ òkú ojú wa tó wá rọ́dún èyí yóò tún rí tẹ̀mí wò eku ọmọ kébi eku ẹyẹ ọmọ kébi ẹyẹ ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn sórí nǹkan téèyàn bá ń ṣe pàápàá òòṣà tá a bá ń ṣe tá a bá ń lọ́mọdé kù ń bẹ irú òòṣà bẹ́ẹ̀ ò ní fẹ́ parun àsìkò tèmi máa ń rí kinní ìwọ náà gbọ́dọ̀ fi sọ́kàn tó bá ti tásìkò tí ọdún àbàtọ́ ọba ńlá alẹ̀ wù ìwọ gan àmì aró ti máa sọ fún ọ pé ọdún yìí ti súnmọ́ àsìkò rẹ̀ ti tó ọ̀ sì rí kedere wípé oṣù kìíní yìí ti lé kò gbọ́dọ̀ parun nù ìdílé wa o ẹ̀yìn bó o ní ṣe sòkò kò tí ì ránṣẹ́ wá. àti ìrẹ́yàn kankan lè ní o. ṣé kò wá tí ì rápẹ̀rẹ̀ yóò yóò ti rí i. ẹ mọ rọra o. òye lórí. bàbá kò wá ní. àkọ́dà kò sí gbogbo ọ̀rọ̀ kò sí gbogbo èdè kò sí gbogbo ìwé tá a pa gbogbo ìlú tá à ń lò sílẹ̀ ju ẹ̀yìn tí wọ́n ní bá lọ. kódà láti bí ọjọ́ bíi mẹ́ta tí bàbá ti wọlé iṣẹ́ bàbá ò jẹun wọn dáhùn sẹ́nìkẹ́ni wọn àti ẹ̀dá mi lóòrùn mo ṣe ń pariwo ètò àwọn ọmọ tá a lè ṣe sí o. kí là á wàá ṣe báyìí. ọgbọ́n tá a wá lè dá ẹgbẹ́ bóyá wọ́n wàá sọ fún ìyá fún alára wọn wọn wá bá wọn máa jọ sọ lọ́rọ̀ ara wọn fúnra wọn yóò yé wọn wọn lè jáde sí wọn. kódà kò burú mo tètè ká lọ́ fáàmù mi ní kíákíá ọ̀ká rẹ̀. mo fẹ́ lọ rí parí ẹ̀wà tí mò ń sá. omi lóore ẹ̀yìn mélòó la fẹ́ mọ ọkọ ní nǹkan bí ìgbà tá ń kọ́lé o ẹ mọ yàtọ̀ nínú ẹ̀wà àtẹ̀rẹ̀ èrè tá a bá sà tá a dà léná òní jẹ́ wà nígbà ọba jiná tán tá a bá ń jẹ́ òun là ń jẹ́ wà ẹ mọ fẹ́ wà pé èrè ẹ mọ fẹ́ èrè pẹ́ wà ó yàtọ̀ síra wọn èrè ńgbọ̀ bá wà ń tútù èrè ni tó bá jiná tán lọ́dẹ̀ wà ìyàtọ̀ wà nú ẹ̀wà àtẹ̀rẹ̀ dáadáa tó ti gbọ́ ọ̀ká rẹ̀. ó dáa náà mo fẹ́ lọ rèé parí èrè tí mò ń sá. ọ̀ká rẹ̀ láyé. n ti ń dún ní pọ̀ lọ́rọ̀ ẹni lásìkò tí mo wà yìí n ò tiẹ̀ rojú láti sòṣà kankan bí mo ṣe wà yìí. èyí ti ṣe ṣòkò èmi ni ìbá máa ṣe ọ́ tí ó wàá jẹ́ kí kó dí ọ̀rọ̀ ọdún òòṣà lọ́wọ́ ọ̀rọ̀ ọdún la mọ̀ pé yìí ní tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣàlàyé fún mi. ìyá abójúmu kó jágbe lásán lásán kó háyàwó mi mọ́lé kó sì gbàyàwó lọ́wọ́ mi. àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò yẹ kó dìra wọn lọ́wọ́ lóòótọ́ ọ̀rọ̀ dúnídúní làárọ̀ kan ẹni o tábàtẹ̀ wá yanjú ọ̀rọ̀ dún òòṣà tán ẹ bá sì mọ́wọ́ tá a fi jẹ́ àti pé kí ló fẹ́ ká ṣe gan. àfi kíyàwó mi ó padà wálé kí n sì rí wípé ìlọ̀rí ó ṣẹ̀sín lójú mi báyìí. sòkò ṣé o lè bá ń pín wípé bí ìyàwó rẹ bá padà sínú ilé ọ fún mi láàbò adìẹ kan àti gbé bọ́ọ̀nù kan. tọ́rọ̀ bá ti lójú n ó san ní ìlọ́po méje méje. bẹ́ẹ̀ ni. kò burú jẹ́ àfi gbogbo ẹ̀ sọ́wọ́ elédùn. Ìpa nínú àjẹbẹ́pẹ́ iṣẹ́ oko gbé. ẹ ǹlẹ́ o. ẹ dákun ẹ jọ ń bọ àwọ̀. aya mi o àdùn ọmọ kó ti bọ́ta ẹ jáwèé jáwèé. sáré. èmi ọkọ rẹ ni. ọkọ ta ni níbo síbo. ẹgbẹ́ bá mi dá sọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ni. ẹ dákun àwàdà kílẹ̀ wá ń bára yín ṣe ó lé lóṣù pákan tó ti kó wọnú ilé kódà inú yàrá ìlọrí lẹrù rẹ wà. ẹ dákun tá ń pè ọ sọ̀rọ̀ ilẹ̀ yìí ná. èmi nínú ilé yìí àbí nílé mo dárò
adùn. Ǹjẹ́ mo ti jẹ mí? Adùn wojú mi èmi ni. Ṣé lóòótọ́ ni? Adùn èmi ọkọ. Ayọ̀yẹ ẹgbà mi mo ti Adùn. jẹ́ ṣe. Adùn. Wo ọ̀rọ̀ tí ọ̀kan tó ń dá sí yóò ní ọ́ la o. Bádùn ọba ìpadà wá nú ilé yìí 13 àbùkù ọkàn. Kí lẹ ṣe? Òrórí. Kí lẹ ṣe? Ọ̀sán ti já orí mi mú wọn. Ẹ tí mo. Àwí ìgbọ́ afọ ọgbà tí mú ni kíkà àbámọ̀ bọ́ ni. Aṣóòótọ́ lòwe àwọn àgbà tó ní bára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dá oorun hẹ́rẹ́ rẹ̀ ò ní jẹ́ mi ó gbádùn nílé. Mo sì wí tó o mo pariwo tó ńgbà ń gbéra yín káàkiri táwọn òun oúnjẹ gbọ́mọ́ nínú ilé tẹ̀ ń jẹun tó kù sí níbí ẹ̀ lẹ́ fi á ṣe. Èmi kúkú ṣe tèmi ní ṣe tèmi fẹ́lẹ́dùà ọmọ tún lájẹ ní ìyàwó rẹ̀ má lè wá èwo ní bá yín gbé wá sóòrì ni àbẹ̀wò ni àbẹ̀wò gbóná ni lọ́rùn gbé wá. Àgbo tó bá gbóná díẹ̀. Ìlú ni ọmọdé bèèrè bí ẹ̀yìn ẹ̀gbin ni tí bá ń gbóná tútù ní ìbálò rẹ̀ gbé wá. Òótọ́ níyàwó rẹ̀ sọ fún ọ. Ṣé bẹ́ẹ̀mi fúnra mi ti kìlọ̀ fún ọ wípé kó o mọ̀ bomi sọ̀tá kó o mọ̀ sì kọjú ìjà sómi omi ní bá ọjà báyìí nítorí pé kò pín síbì kan. Ìyá rẹ ló ní kó o mú ìwà. Bẹ́ẹ̀ni. Tí n bá sọ̀rọ̀ tí mo sọ pé n ò sọ bẹ́ẹ̀ mọ́ kí ni ìyá rẹ fẹ́ fi ń ṣe. Wọ́n fi ọṣẹ 10. Níwọ ìwọ nìkan àbẹ́yìn mélòó. Ṣé bẹ́ẹ̀ mi mo ní mo fún ọ ní nǹkan mo sì ní wo fún ọ mọ́. Ṣé ìwọ ò mọ̀ wípé àdéhùn ni Ifá bẹ́ Olódùmarè dání? Kò sì yí ọ wípé ìránṣẹ́ Olódùmarè ni àdéhùn. Ìgbà náà wà ń kọ́. Ìṣòkò wọ́n mọ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Èmi bó o bá mi sì gidi ọkọ̀ èmi ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ n ó jẹ́ kó mọ̀ pé ọ̀run jìnnà sílẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ṣòkò bọ́ ọ bá dánwò ọ sì dán tán. Ìwọ n ó jẹ́ kó wálẹ̀ pa ọ̀run mọ́yà níjọ́ mẹ́ta òní. Èmi. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Èmi. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Èmi Ṣòkò. Ó ti dá a ti fi sílẹ̀ rí ìwà jẹ́ kó mọ̀ wípé apọ́nkọ kéré kò gbọ́n tó aṣọ́wò mọ́ra kò gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́ ìfi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlómìn ti bẹ̀rẹ̀ sórí ọjọ́ 3 tó dáhùn bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún. Àjàngílá. Bàbá o. Mi ṣe ń lọ wí fẹsẹ̀ rìn lọ ọ̀run mi. Ohun òkú gan. Ó ti dirú rẹ̀ pé. Olúwa mi bó wá ni ṣé a ránṣẹ́ pé àwọn èèyàn ni àbí ká ránṣẹ́ pé awo àwọn ẹgbẹ́ yín bó ti ń ṣe yín náà ni. Wọ́n pẹ́ ní kankan lórí tẹ́ṣẹ̀ ẹkú wọ́n pẹ́ ní kankan àìgbọ́ gbìyè ràwé wọ́n pẹ́ ní kankan kí a rè Èdùà sọ mí dákun jàre o láyé èèyàn dákun mọ̀ ṣe ṣògo lórí ohun ní yé o mọ̀ ṣe yànga o lórí ohun jẹ́ alágbára ìdọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí ṣé lóòótọ́ ni. ayé ó pín sí ibì kan kò sẹ́ni tó yẹ tó. ìwà jẹ́ kó mọ̀ pé akọ́kọ́ kéré kò gbọ́n tó aṣọ́wò mọ́ra kò gbọ́n tó ìyá mi ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ìyá ọ̀rọ̀ pé títí ẹ̀ pín sí ní tẹlifíṣì tẹ̀lé sórí ọjọ́ 3 tó dáhùn bí wọ́n wá gbọ́n jáde bí odò pàjá fún wọn ebi mọ̀ sọ bẹ́ẹ̀. Bàbá Ṣòkò bí ìjà ló wá dodo tó ń gbọ́ síta. Àtọwọ́ àtìpó àtagbára àtòògùn ẹ̀yin èèyàn mi. Ajẹ́gbé kò pín síbì kan.
wọ́n wá dàbáwọn wọ́n wá dàbáwọn ẹ̀yẹ́ mọ́ ilé yìí ẹ gbọ́dọ̀ wọ́ mọ́ àwọn ètùtù kan sì ń bẹ tá a ṣe bẹ́ẹ̀ sì nílé yìí ó ti di ilé òòṣà. àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí ó pín sí ibì kan ọ̀rọ̀ rẹ̀ ó kọjá òye èèyàn ayé yìí kọjá fẹnusọ àdìtú láyé ó kọjá òye.